entertainment updates, and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information, fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. It's 6 o'clock. Good morning. My name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado, Ekiti. The Federal Road Safety Corps, Ekiti State Command, has deployed 735 regular and special marshals, along with operational vehicles and equipment, for the 2026 Easter Special Patrol. Sector Commander Sonya Adioye said the deployment aims to ensure prompt emergency response, reduce traffic violations, and prevent road crashes during the festive period. He said the exercise runs until April 8th, in line with directives from FRSC headquarters to enhance safety during Easter, a period marked by heavy vehicular movement nationwide. As part of the operation, the command mobilized 13 patrol vehicles, 2 ambulances, and 1 tow truck to strategic locations across major highways and communities. Adebayo noted that help areas, including ambulance points at Agbado and Omo, have been activated, while officers will manage traffic at congestion-prone areas. The Economic and Financial Crimes Commission has asked the Federal High Court in Abuja to order the permanent forfeiture of 57 properties allegedly tied to former Attorney General of the Federation, Abubakar Malami, in a motion filed by Jibrin Okutepa and Ikelif Ihenacho. The FCC told Justice Joyce Abdul-Malik that the respondent failed to justify setting aside the interim forfeiture order earlier granted. Malami and others, including Bashiru Asabe, Abiru Malami, and several companies, were listed as respondents. An affidavit by EFCC's investigator, Daniel Adebayo, said the commission received multiple petitions alleging corruption and abuse of office against Malami. In a separate development, the People's Democratic Party has issued a warning over what it describes as troubling actions by the Independent National Electoral Commission, alleging that they are part of a broader plan to weaken opposition parties ahead of the 2027 elections. In a statement by Factional National Policy Secretary Inyamo Mbong, the PDP urged national institutions to remain neutral and resist pressures that could undermine democracy. The party said recent INEC decisions are fueling fears that the electoral space is tilting in favor of the ruling party, pushing Nigeria's political climate closer to breaking point. It accused the All Progressives Congress of being determined to retain power in 2027 at all costs. PDP expressed disturbance on INEC's decision to derecognize the David Mark-led National Working Committee of the African Democratic Congress, a move which said deepened political uncertainty and heightened tension. The Social Democratic Party has rejected the recent $6 billion loan approved by the National Assembly for the federal government, describing it as a misplaced priority amid worsening economic and infrastructure challenges. Speaking at the party's National Secretariat in Abuja, National Chairman Sadiq Gombe urged the president to shift focus from borrowing to long-term planning, one that excessive dependence on loans without visible development would undermine national progress. He stressed that government should invest in education, healthcare, and sustainable infrastructure rather than servicing the interests of a few individuals. The Inter-Party Advisory Council has expressed concern over the Independent National Electoral Commission's handling of the leadership crisis in the African Democratic Congress, warning that missteps could erode confidence in Nigeria's electoral system. In a statement, National Publicity Secretary
Biola Martins urged INEC to tread carefully in resolving internal party disputes. IPAC also condemned persistent killings in Plateau State and opposed the proposed nationwide voter validation exercise, citing risks of disenfranchisement and systemic strain on political parties. On security matters, President Bola Tinubu has directed the deployment of 5,000 security cameras across Plateau State to boost intelligence gathering, surveillance, and rapid response to security threats. Speaking at a town hall meeting with stakeholders in Jos, Tinubu ordered security chiefs and Minister for Defense, General Christopher Mosa, to track down the killers of Plateau citizens and immediately strengthen security measures to curb recurring attacks. The directive came as the president visited Jos to commiserate with residents over the Palm Sunday attack in Anguan Rokuba, Jos North, which claimed 28 lives. In a separate statement, Chief of Army Staff Lieutenant Waidi Shaibu approved the deployment of more than 850 additional troops to reinforce ongoing operations in Plateau State. In a separate development, the Central Bank of Nigeria has introduced a new monitoring program to strengthen oversight of virtual asset operators and protect the financial system from money laundering and other illegal activities. The Apex Bank said the initiative is part of ongoing efforts to enhance anti-money laundering, counter-financing of terrorism, and counter-proliferation financing controls across the financial sector, in line with the Money Laundering Act 2022, the CBN Act, and the Banks and Other Financial Institutions Act 2020. According to the CBN, the new supervision pilot targets a select group of virtual asset service providers for closer regulatory engagement as authorities work to better understand and monitor activities in the fast-growing digital asset space. On the foreign scene, United States President Donald Trump has dismissed U.S. Attorney General Pam Bondi and appointed Deputy Attorney General Todd Blanchard as acting head of Justice Department. Trump announced the move in a Truth Social post, citing criticism of Bondi's handling of the Epstein files and her failure to prosecute several of his political opponents. He said Bondi will transition to a new role in the private sector to be announced soon, while Blanche, his former personal lawyer, will serve in the interim. That's Midas Watchers, edited by Blessing Okundola. I am Oluwasegun. Adeleke. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. mo kí yín ẹ káàárọ̀ ìròyìn ojúmọ́ rè tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM tí ń bẹ ń lo Àdó Èkìtì. Orúkọ mi ni Adebayo Aransiola. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó road safety ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ wọn tó tó nǹkan bíi òjìléní-ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin káàkiri lórí bí wọ́n ti lè máa ṣe àkójọpọ̀ bí ètò ààbò ti máa lọ kírànwó sì wà lákòókò tí ọdún àjíǹde fọdún 2026. Ẹni tí ó jẹ́ adarí àgbà ẹ̀ka àjọ road safety ìpínlẹ̀ Èkìtì ọ̀hún Sànyà Adéoyè ló sọ ọ́ dímọ̀ pé bí wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ káàkiri àti àwọn irinṣẹ́ iná ni yóò máa rí sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti máa mú àdínkù dé bá súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ àti pé kí wọ́n bá sí ìjàmbá lójú pópó lákòókò ọdún yìí. Ó sọ ọ́ di mímọ̀ wípé èyí ọ̀nà ni ó wà bẹ́ẹ̀ títí di ọjọ́ kẹjọ oṣù kẹrin ní ìbámu pẹ̀lú àṣẹ tí ń rí gbà láti òkè
lójúnà àti mú àlékún dé bá ààbò tó pé lákòókò ọdún àjíǹde tó jẹ́ àkókò kan gbòógì tó jẹ́ pé súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ máa ń wà káàkiri Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn akitiyanṣẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ wọn àti àwọn ọkọ̀ tí ń gbé ọkọ̀ tí ó bá takò káàkiri náà ni ó wà láwọn ibi tó lákìyèsí. Adéoyè bákan náà ló sọ ọ́ di mímọ̀ o wípé àwọn ibi ìrànwọ́ tó fi mọ́ àwọn ojú kọ̀ọ̀kan tó jẹ́ ti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti ibi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ọkọ̀ gbókùgbálà rẹ̀ ní Àgbàdo àti Òmò iná ẹni ó ti bẹ̀rẹ̀ ṣẹ́ pẹ̀lú bí ó ti ní pé àwọn ẹ̀ṣọ́ wọn náà ẹni yóò máa ṣe àmójútó kálọ̀ kábọ̀ ọkọ̀. Àjọ tí ń gbógun ti ìwà jẹgúdújẹrá nílẹ̀ Nàìjíríà ti sọ fún ilé ẹjọ́ ga ìjọba àpapọ̀ lẹ́yìn tí ń bẹ l'Àbújá pé kí wọ́n pàṣẹ wípé pátápátá ní kí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn dúkìá tó jẹ́ bíi 67 kan léè tí ló jẹ́ ti agbẹjọ́rò àgbà tẹ́lẹ̀ rí fúnlẹ̀ Nàìjíríà Abubakar Malami nínú ẹjọ́ ọ̀hún tí wọ́n pè láti ọwọ́ Jibrin Okutepa àti Ekele Iheanacho. Àjọ EFCC sọ fún adájọ́ Joyce Abdulmalik wípé àwọn tí wọ́n káwọ́ pọ̀nyìn rojọ́ ènìyàn kùnà láti sọ àsọyán lórí àgbékalẹ̀ ọ̀rọ̀ tí wọ́n wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn dúkìá ọ̀hún. Malami àti àwọn míì bíi Bashir Asabe, Abiru Malami àti ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ kan náà ní ẹ̀ka gẹ́gẹ́ bí àwọn tí wọ́n káwọ́ pọ̀nyìn rojọ́ nínú ìwé lè tí wọ́n kọ láti ọwọ́ aṣèwádìí fún àjọ EFCC Daniel Adebayo. Ó sọ di mímọ̀ wípé àjọ ọ̀hún ní ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ẹ̀sùn tí ó sọ di mímọ̀ pé Malami àti àwọn tí wọ́n fẹ̀sùn kàn ọ̀hún ní wọ́n ṣe ọ́fíìsì lò bákan náà lọ́wọ́ nínú ìwà jẹgúdújẹrá. Ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ti ṣèkìlọ̀ lórí tí wọ́n ní wípé ní tí àjọ INEC ń ṣe ló ń kọni lóminú o bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ń kópa nínú ọ̀rọ̀ yìí máa jẹ́ kí àdínkù dé bá agbára ìfẹsẹ̀múlẹ̀ ẹgbẹ́ òṣèlú látakò ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìkórapọ̀ fún igun kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ìní Ẹ̀mẹ́mẹ́bọ́ǹgì, ẹgbẹ́ òṣèlú PDP náà ní ọ̀rọ̀ àwọn àjọ tó bá jẹ́ ti ìjọba àti àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wípé kí wọ́n dó láàyè ara wọn kí wọ́n má sì sọra wọn di ẹni tí wọ́n lò láti mọ mú ìbàjẹ́ wọ ìjọba àwa ara wa ńlẹ̀ yìí. Ẹgbẹ́ ọ̀hún bákan náà sọ dímọ̀ pé ìgbésẹ̀ àjọ INEC láti máa ṣe àgbékalẹ̀ ẹ̀rù ńláńlá sí ti ọ̀rọ̀ àkókò ètò ìdìbò ni ó ń ṣe àfihàn wípé wọ́n ti ń kọ́lé wọn ti ìjọba tó wà nípò tó jẹ́ pé ó ṣeé ṣe kéyìí kó sọ ilẹ̀ Nàìjíríà débi tí àyíká ètò òṣèlú rẹ̀ tí ó ti wá ń pèyìn kí lọ o. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn gangan náà bí wọ́n ti ń gbìyànjú àti wà nípò iná ṣokùnfà gbogbo ìgbésẹ̀ tí ń gbé láti mọ̀ mú kí nǹkan máa pínyìn kì sí nínú òṣèlú ilẹ̀ Nàìjíríà o. Ẹgbẹ́ òṣèlú PDP ò sàsọ di mímọ̀ wípé ọ̀rọ̀ àjọ INEC ń kọ wọn lóminú bó ti jẹ́ pé wọ́n ní eegun eléyìí tí David Mark ti ń ṣàkóso nínú ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ní kò tẹ́ wọn lọ́rùn tí wọ́n sì ń gbìyànjú láti sọ pé àwọn ò dá wọn mọ̀. Nínú ìròyìn míì, ẹgbẹ́ òṣèlú Social Democratic Party ènìyàn ti sọ dímọ̀ pé àwọn ò lọ́wọ́ sí ọ̀rọ̀ owó ẹ̀yá oní bílíọ̀nù $6 tí wọ́n ní ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ lè ṣèbọ̀wọ́lù fún ìjọba àpapọ̀ tán sì ni pé eléyìí bí ìgbẹ́ ni òmọ ti ń ṣe ni àti wípé ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ tí ó ń wọnú ìbàjẹ́ lọ sí tó sì jẹ́ pé ìdojúkọ ń bẹ lẹ́ka àwọn nǹkan máyédẹrùn. Nígbà tó ń sọ̀rọ̀ ní ibi tí ó jẹ́ orítako ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí ń bẹ l'Àbújá, ẹni tó jẹ́ alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú náà Sadiq Gombe ló rọ ààrẹ Bọ́lá Tinubu wípé kí ó gbajúkò ní ti ọ̀rọ̀ tí ìmọ̀ yáwó kó sì tẹpẹlẹ mọ́ àwọn ìgbésẹ̀ tó lè mú dàgbàsókè débà ilẹ̀ Nàìjíríà fún ìgbà pẹ́ tó ń ṣèkìlọ̀ pé ìmọ̀ rọ̀gbọ̀kúlé owó ẹ̀yá láìsí ìdàgbàsókè kan lè ta àfojúrí ó lè túbọ̀ jẹ́ kí nǹkó bàjẹ́ o nínú ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Ìgbìmọ̀ tí ní sí ọ̀rọ̀ ìgbà àwọn ẹgbẹ́ òṣèlú lámọ̀ràn nílẹ̀ Nàìjíríà IPAC ni wọ́n ti ń kọmi lórí bí wọ́n ti ní pé àjọ INEC ní ń dá sí ọ̀rọ̀ epo wàhálà ládàrí nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tí wọ́n sì ń ṣèkìlọ̀ wípé eléyìí
ló lè mú káwọn aráàlú má nígbẹ̀kẹ̀lé mọ́ nínú àjọ elétò ìdìbò àti ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà o. Nínú àtẹ̀jáde kẹ́ni tó jẹ́ akọ̀wé ìdìbò àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún Ẹgbẹ́ọlá Martins ló rọ àjọ INEC wípé kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ti ìgbésẹ̀ tí ń gbé àti mọ̀ yanjú aáwọ̀ tí bá ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú káàkiri. IPAC bákan náà ló bẹnu àtẹ́lu ọ̀rọ̀ bí wọ́n ti ń gbẹ̀mí àwọn èèyàn lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Plateau tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ wípé àgbékalẹ̀ àjọ INEC ní ti ọ̀rọ̀ ìṣe àtúnfìdímúlẹ̀ okọ̀ àwọn olùdìbò ìní ó kù díẹ̀ káàtó sì ni pé ó léwu nù torí ó lè ṣokùnfà bí àwọn kan ti ní láǹfààní láti kópa nínú ètò ìdìbò. Ààrẹ Bọ́lá Tinubu ni ó ti pàṣẹ wípé kí wọ́n kó àwọn ẹ̀rọ ayàwòrán tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tó tó nǹkan bíi ẹgbẹ̀rún 5,000 káàkiri ìpínlẹ̀ Plateau lójú náà àti lè mú àlékún dé bá ìṣàkójọpọ̀ àwọn ìròyìn tó gbọ̀ngbọ̀n àti àmójútó léyìí tí ó lè máa dáhùn sí ọ̀rọ̀ ètò ààbò ní pápápá. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan tó jẹ́ ti àwọn lámẹ̀ẹ́tọ́ ní Jos, Tinubu náà ló pàṣẹ pé káwọn adarí elétò ààbò àti mínísítà fọ́rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà Ọ̀gágun Christopher Musa kí wọ́n yá lépa àwọn tó gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípínlẹ̀ Plateau kí wọ́n sì fojú wọn winá òfin. Àṣẹ ọ̀hún náà ló ń wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ ṣe àbẹ̀wò sí Jos láti kẹ́dùn pẹ̀lú àwọn ènìyàn abẹ́nú àkọlù tí wọ́n ti gbẹ̀mí àwọn ènìyàn bíi 28. Nínú ìròyìn míì, ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ ètò alámòjútó kan lójúnà àti mú àlékún dé bá ìṣe àmójútó àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n rí sí ọ̀rọ̀ dúkìá ojú òpó ayélujára àti máa dáàbòbò àwọn ètò míì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìnáwó kúrò lọ́wọ́ àwọn oníjìbìtì. Ilé ìfowópamọ́ àgbà ń sọ dímọ̀ pé ètò ló jẹ́ ọ̀kan gbòógì akitiyan wọn láti mú àlékún dé bá ìgbésẹ̀ àti máa gbógun ti ìmáṣòwò ìlú ṣìbáṣìbò àti ìmágbógun ti ọ̀rọ̀ báwọn kan ti náwó sọ̀rọ̀ gbésùmọ̀mí àti bí wàhálà ti ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ìnáwó ní ìbámu pẹ̀lú ìwé òfin tí ń gbógun ti ìwà ìmáàlú jìbìtì tó jẹ́ tọdún 2022 tó jẹ́ ti ilé ìfowópamọ́ àgbàlẹ̀ yìí ọ̀hún àti àwọn ilé ìfowópamọ́ kódà tó fi mọ́ àwọn òfin míì fún ilé ìfowópamọ́ tọdún 2020 gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ náà ti fi léde èyí ló jẹ́ ọ̀kan gbòógì tí ó máa mójútó àwọn ẹgbẹ́ kan tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ dúkìá ojú òpó jẹra léyìí tí wọ́n sì máa múṣẹ́ náà sí láti jẹ́ kí ààbò tó péye wà. Láti ilẹ̀ òkèrè, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ní ó ti gbaṣẹ́ lọ́wọ́ ẹni tí ó jẹ́ agbẹjọ́rò àgbà fúnjọba ilẹ̀ ọ̀hún Pam Bondi tí wọ́n sì yẹn ẹni tó jẹ́ igbákejì rẹ̀ Todd Blanche gẹ́gẹ́ bí adelé ní ilé iṣẹ́ tó jẹ́ ti ẹ̀ka ètò ìdájọ́ náà. Trump náà ló kéde nínú ìròyìn kan pẹ̀lú bó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ àwísí ńlá wọn rí fún Bondi lẹ́yìn ìgbà tán ni pé ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣe dáadáa nínú ọ̀rọ̀ tó wà nígboro àti wípé níṣẹ́ ló kùnà láti wọ àwọn alátakò olóṣèlú lọ síwájú ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ti pàṣẹ fún o. Ó sọ ọ́ dímọ̀ pé Bondi ọ̀hún iná ẹni yóò mọ̀ gba ipò míì lẹ́ka ti aládàáni tí wọ́n sì ní pé wọ́n kéde yíò láìpẹ́ láì jìnnà. Pẹ̀lú ìròyìn ilẹ̀ òkèèrè ibi gan náà láti máa ṣẹnupọ̀ fún ìròyìn ojúmọ́ wa ti tàárọ̀ tòní. Blessing Ogundọlá lólóòtú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá kójọ Adebayo Aransiola ló kà á sí ti gbọ́ yín. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ tí wà o